ọmọ òkè ògùn lèmi òkò làwa ń sọ mo kí yín pé ẹ káàsán ṣàlàáfíà lẹ́wà ẹ káàsán ọ̀dẹ̀ ọ̀dàn bí. lọ́dún bí. abẹ́nàwó kan ọlá kí àwọn ará Òkèmẹ̀sí. mo kí gbogbo ìwọ̀n ará Òkèmẹ̀sí ò ṣàlà ní o. ṣàlà ni. ṣé mo bá yín láyé àtàláfíà. ìwé ní àlà. ṣàlàáfíà ni. báwa ṣe tó ṣàlà ní o. àlàáfíà ni ẹ̀ ń pè ní àlà. ṣàlà ní o. ọ̀dà ìyá wa náà lónìí ọmọ Ìgbàjọ ni wọ́n pẹ́ mọ́ Ìjẹ̀ṣà. àbí aládùúgbò mọ́ ọ̀dà tí àwọn ọmọ Ìgbàjọ àti gbogbo ọmọ Ìjẹ̀ṣà lápapọ̀ gẹ́gẹ́ bí Ìjẹ̀ṣà ẹ bá kí wọn. ìwérelele ẹ̀mí òkè lórí. kí ni ìwérelele? ìwérelele lálàáfíà ló wà ó. bàbá bẹ́ẹ̀ kò lè sí ọ̀bá ìwérelele ṣàlàáfíà lọ wà. àwọn náà wá dáhùn pé àlàáfíà ni o. ẹ ti gbé báyìí ṣe rí i pé ẹwà èdè Yorùbá ó máa dùn ó máa wuyì gan-an ó wuyì jọjọ ó